mo ní ó ń pe kéré. Ọ̀pọ̀. Àyìndé o, ó ń pe kéré ń ké. Ẹyẹ ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ ní gbàjà. Onírèsé o tó ń pe etí ẹ̀ òdì rẹ̀. Ó lè jọ bí eré kìí ṣeré o. Àyìndé ó lè jọ bí irọ́ kìí ṣeré o. Ó lè jọ bí àwàdà kìí ṣe àwàdà. Àkúnlẹ̀yàn ńlá àdálé ayé bá adélé ayé tó ń lojú kọ́ gbogbo wa. Ìwọ onítẹ̀bẹ̀lẹ̀kùn múra sí. Orí ẹ̀sán bẹ́ẹ̀ bó bá di láàárọ̀ ọ̀la. Ìwọ abatẹnijẹ́ múra sí. Ẹ̀sán bẹ́ẹ̀ bó bá dọjọ́ ọ̀la. Ọ̀jálẹ̀ onílé bó ti àlùbáríkà. Ẹ̀sán bẹ́ẹ̀ bó bá di láàárọ̀ ọ̀la. Asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ fi bá yé ẹni jẹ́. Tó o bá rẹ̀ ní tó dùn fún o sọ pé kó má jẹ. Ìwọ náà mọ rántí pọ́jọ́ ọ̀la rẹ̀ lọ́lọ́wọ́ bá mi dúró dé o. Ọba tí ò bímọ ẹnìkan ò bí. Àmọ́ bẹ́ẹ̀ sàn gbogbo nǹkan ló lè jẹ gbé níwájú ọlọ́wọ́ ọba. O lè jẹ́ lọ́wọ́ ọba lẹ́sàn-án gbé láíláí. Òkòrè sí ọmọ wòyíra. Òkú àlàkẹ́. Kẹ́ni má máa jágbèjẹ́. Àgbẹ̀jẹ́ ni ìpínlẹ̀ ọ̀rọ̀ lóko. Bó bá jọ̀wọ́ òun ó mọ̀ kò yí sẹ́lẹ̀. Bó jẹ́ lẹ́bẹ̀ẹ́ má tètè bẹ̀. Bó bá jẹ́ ọmọ bíbí inú òkú àlàkẹ́ wọn bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí. Máa gbá ọmọ mẹ́ta lágbàjà mẹ́kùn bílẹ̀ bàbá tó bí wọn lọ́wọ́. Ọ̀kan lọ lọ́ra. Ọlọ́ra mo rí ọmọ ojúgbélé ojú yan gun ọkọ̀ tètè gbọ́n tẹ mọ́ lùlù ọ̀rọ̀. Àkọ́bí ọlọ́ra ló mọ̀ dídó lé bàbá tó bí wọn lọ́mọ. Àwọn ọlọ́mọ tètè dóko, ọmọ akẹ́yìn dóko, ọmọ adóko lórí ìràwé kíní rìn ìgbàgbọ́. Ẹlẹ́ẹ̀kejì lágbàjà mẹ́kùn aláàyè. Òkò tí sọkúndẹ̀rín ẹyẹ ara mọ́ba. Òkú alákẹ́ ẹ bá mi pè yá àmúkẹ́. Lọ́jọ́ tí olè kan jà ní gbàjà, ọjọ́ tí olè kan jà ní rèésí ẹlẹ́rìn, ara ẹlẹ́rìn. Wọ́n gbẹ́kẹ̀ lọ mọ́lẹ̀ ọ̀hún wá. Mo pé kí ló kọ́ ọlọ́kọ́lá ọba ó kankan ọba ní ẹ má fi ilẹ̀ lẹ̀ mọ́ tó rọ́jọ́ tó kóṣù ọba mo lébi nípa ẹjọ́ mọ́ ń lọ ọjọ́ tó kẹ́gbàdú ọba mo ní ẹ fílẹ̀ ebi nípa ẹjọ́ mọ́ ń lọ ó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ ó lè tó wọlé àwọn bàbá rẹ̀ èyí tó kọ́lá ọba ní ẹ má fi ilẹ̀ lẹ̀ mọ́ ẹ lọ́ fi bògún òde bàbá tó bí ìyá rẹ̀ lọ́mọ mo ní kí ló dé ṣebí lálọ́kọ́ ṣebí kan lọ́kọ́ wọ́n lẹ́lẹ́sẹ̀ nífowó lára ẹrú àgbàjà nífowó kan ìyàwó ọba àwọn òkòrèsè nífowó òbòkó tóbi ìrìn òkò gègèrè lẹ́la. Ó wálẹ̀tì. Tọ́lọ̀ lè bẹ̀lú ìlú ó gbé wọn kan lọ. Mú mi wálé bàbá yín ṣe ọmọ àmukoro ọmọ àmukara ọmọ àmukoro kọ́lọ́gún lè rí bùnmu kọ́lọ́gún lè rí bùwẹ̀ kọ́lọ́gún lè rí bùbọ́jú kọ́mi ó lè tán lágbàlá kọ́ bá lè rọ́rọ́gún ìyá ẹ̀ lọ sódò bó bá dòru ni kéjò bá lè sọ́rọ́gún ìyá ẹ̀ jẹ ni ẹ̀yin lọ́ máa dọ́kọ lórí ìràwé kíyanrìn ìmágbọ́n àkọ́bí ọlọ́ra ló mọ̀ dídó bàbá tó bí ọlọ́mọ bàbá tó wá padà sílé àwọn bàbá rẹ̀ ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágbogbo òwú yán ó dómù ó dọ̀tún àtẹ̀sẹ̀gùn yán ó ti dómù odò tún bá ń tẹ́ èmi ti jọ tún mo mẹ́wù dì ọ́ èwú yán gbà yìí ó jọ ọ̀tún lọ́lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́ máa bọ̀rọ̀ kò la ẹ̀yin lọ́ máa bọ̀rọ̀ kò lọ́wọ́lọ́wọ́ ìrókò mú mo sí Àyìndé ó ti sọ pé ò ní rogun mọ́ ìdí ó mú mo sí ọlọ́ọ̀ní rí sàmà ó ní gbàgbọ́rọ̀ lọ́wọ́ yọ ọjọ́ orí lọ Àyìndé ó yọ ọjọ́ tá. Àmì ya Allah àmì ya Allah àmì náà àmì kúfàyàkú àmì náà àmì ya Allah. Oṣojú ní bàjẹ́. Ẹ̀tọ́ àlè. Ọlọ́run tó lọ́jọ́ òní àwọn Ajíbọ́lá ajírí sọ òpèképè wà nímọ̀lẹ̀ nínú àpò. Oṣojú ní bàjẹ́. Olówó gbogbogbò Oṣojú ní bàjẹ́. Ìyá tèmi ò ṣẹbọ kó tó bí mi lọ́mọ. Bàbá mi ò sọ ògùn tó ìwò mi dàgbà. Ọlọ́mọ olójú mẹ́rìndínlógún Súrì Àbẹ̀ní Ẹ̀dẹ̀sán ló fi mí bùn yá mi. Ọlá oríkì mo dú lójú mo dún lẹ́nu mo ṣàgbọ̀n salẹ̀ wóríwórí ẹ̀pà mọ́lẹ̀ ọmọ inú Ajíbọ́lá èèyàn kẹ́ẹ̀pà lásán bí ọba sọmọlẹ̀ lẹ̀ asọmọlẹ̀ Ajíbọ́lá. Oṣojú ní bàjẹ́ ọ̀tẹ̀ ni mí bẹ́ẹ̀yàn bá tọ́ mi tó bá fọjá bójú olúwa rẹ̀. Oṣojú ní bàjẹ́. Àyìndé ò máa sọ fún wọn wípé ó rí pẹ́pẹ́pẹ́ léwu ṣe ń lé ẹ̀rọ o Àyìndé ò gàjọ̀tà rẹ̀. Àmì ya Allah
àti hùn àti hà àti hà ọlọ́run aláwìrọ̀pọ̀ àtàlálẹ̀ kí ni wọ́n máa dùn sí. ọláyìndí olú ọmọ yìí náà.